Kú dédé àkókò yìí, ẹ̀yin olólùfẹ́ wa ní tilé toko. Wọ́n ń pariwo Yorùbá nation, Yorùbá nation. Àwọn kan yín mú. Wọ́n ní irọ́ ni wípé kò lè ṣeéṣe àti wípé wọ́n ní kí la nílò Yorùbá nation fún. Ṣáájú ká dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday ọmọ Adéyẹmọ Sunday Igboho Òòṣà tí wọ́n ti ń gbé ìgbésẹ̀ míì láti orílẹ̀-èdè Ètìkó lọ́hùn-ún lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí. Pé ẹ bá tòwe wa látòkè òkun wá sórílẹ̀-èdè yìí ó jẹ́ kí ó ṣeé ṣe. Bẹ́ẹ̀ mọ̀ yìí pé bí súnsàn tí ò bá ti súnkan ògiri, bóyá onítọ̀hún kò ní mọ irú ìgbésẹ̀ yẹ kó gbé tàbí irú ìjà tó jẹ́ kí wọ́n jà. Àwọn Fúlàní kò wà lẹ́rú tán. Tẹ̀ káwọ́ gbéra. Àwọn òṣù bíi ta tọ̀ọ́lé sí ohun tá a ṣe ń bẹ̀. Sẹ́ni máa já síwájú. Sẹ́ni máa léwájú wa láti jà fún wa. Bá a jà sí rèé, wọ́n múyàn mọ́lẹ̀. Wọ́n sọ wípé kí ló dé tó fi jà fi kọlu àwọn lágbájá kan. Ẹ wo ẹ jẹ́ mú ìròyìn kan wá fún yín lásìkò yìí. Ní ìpínlẹ̀ Ẹdó, òun náà mà lélẹ̀ ìṣẹ̀lẹ̀ súnsàn wọn. Ó kún ògiri. Àwọn ará abúlé kan wọ́n bá àwọn ọlọ́pàá jà yánnayànna kódà àwọn Fúlàní ibẹ̀ wọ́n bá wọn jà yánnayànna nítorí pé wọn ò lè mú mọ́ra mọ́ o. Bí àwọn Fúlàní pààyàn dáràn tí wọ́n ń jí àwọn ènìyàn gbé nínú abúlé yìí tí wọ́n á jí wọn gbé. Wọ́n á gbowó ìtúsílẹ̀, wọn ò tún ní tú wọn lẹ̀. Wọ́n á tún pa wọ́n, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní máa ta àgọ́ ara wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó dáa, abúlé wo ló ti ṣẹlẹ̀? Abúlé Agẹnẹ́bódè tí ń bẹ níjọba ìbílẹ̀ Esako East ní ìpínlẹ̀ Ẹdó. Òun náà ni eléyìí ti ṣẹlẹ̀ ni wọ́n sọ pé àwọn ará abúlé yìí wọ́n máa fárígá o. Débi wípé àwọn ọ̀dọ́ inú abúlé yìí wọ́n bínú tán. Wọ́n sọ iná sínú police station, iléeṣẹ́ ọlọ́pàá tó wà níbẹ̀. Wọ́n sọ iná síbẹ̀. Àwọn ẹ̀mí tó bá máa bá lọ, ó bá lọ o. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Tí àwọn ará abúlé tí wọ́n gbà lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n fi mú wọn dánrin. Ẹ jẹ́ ń ṣàlàyé fún yín. Ìwé ìròyìn òun náà ló gbé jáde o. Níbi tí wọ́n sọ wípé àwọn ará abúlé yìí òun làwọn Fúlàní ti kó wọn nípa pamọ́ra kódà. Àwọn Fúlàní tá à ń wí yìí, àwọn náà ní agbègbè kan nínú abúlé yìí tí àwọn Fúlàní tí wọ́n kó ara wọn sí. Wọ́n á jíyàn gbé, wọ́n á tún pa á, wọ́n á tún ta àgọ́ ara rẹ̀. Ní ìlú tó lọ́ba tó níjòyè tí wọ́n fi ẹjọ́ sùn àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wọn á fi ọwọ́ ra wọn lórí. Wọ́n sì fi ẹnu wọn mú kúrò lórí ọ̀rọ̀ náà. Eléyìí kì í ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ló wá ṣẹlẹ̀ níbi tí wọ́n ti jí ọmọdékùnrin kan. Nígbà tí wọ́n jí ọmọdékùnrin yìí, wọ́n tún béèrè owó ìtanràn lọ́wọ́ àwọn òbí rẹ̀. Wọ́n ní kó lọ kó fún wọn. Wọ́n gbà á o. Nígbà ní kí wọ́n dá ọmọ wọn padà. Ṣé bá ti san owó ìtanràn ẹ fún wa lọ́mọ wa. Wọ́n pa ọmọ yìí. Wọ́n tún yọ gbogbo àwọn àgọ́ ara rẹ̀. Wọ́n tà á. Wọ́n mú ọ̀rọ̀ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn ò gbọ́ nǹkan kan. Inú wá bí àwọn aráàlú àti àwọn ọ̀dọ́ àti gbogbo aráàlú tí ń bẹ ló bá di iṣu àtàyànyàn yán pẹ́pẹ́ skátàskátà. Ló di bó lọ yàgò. Inú bí gbogbo wọn lọ bá sọ iná sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè ọ̀hún náà. Ọba kọjú àwọn Fúlàní sẹ́ wípé èèyàn kan fìlú sílẹ̀ nínú yín àtàwa tá a nílùú. Ló bá dojúkọ wọ́n. Ló bá dìjà gbòòrò ńlá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló lọ sí i. Ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá, àwọn ọkọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà ni wọ́n sọná sí nígbà tí inú bí wọn. Ẹ gbọ́ àwọn ọmọ Yorùbá, ìgbà wo náà làwa náà á jáde wá báyìí? Ìgbà wo náà làwa náà máa kọ̀yà? Èmi ò ní ká dógun ńlẹ̀ o. Mi ò sì ní ká fa wàhálà. Mi ò ní ká lọ sọná sí iléeṣẹ́ ọlọ́pàá. Mi ò ní ká gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Ṣùgbọ́n ọ̀nà wo gangan la fi gba ara wálẹ̀? Súnsàn tó dìgbà tó bá tó súnkan ògiri kó tó wá di wàhálà, kó tó wá di yánpọnyánrin. Ní ìpínlẹ̀ Èkìtì gan, Yagbóṣùbà káre fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn, àwọn tí wọ́n ń gbìyànjú níwọ̀nba tiwọn. Tó bá jẹ́ pé wọ́n fún wọn ní agbára gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ní ilẹ̀ Yorùbá tiwa ni. Bóyá àwọn náà ò bá tẹ̀ gbìyànjú láti lè borí àwọn ikọ̀ Fúlàní. Àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti
ìpínlẹ̀ Èkìtì wọ́n mà rọ́wọ́ tó arákùnrin kan Musa lórúkọ rẹ̀ ní ọdún márùndínlógójì inú igbó kan tó jẹ́ igbó ìyàsọ́tọ̀ ti ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tó wà ní agbègbè Ìṣẹ́ Èkìtì. Igbó tí wọ́n pè ní Igbó Orítán, inú ibẹ̀ náà ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin tí wọ́n pè ní Musa yìí. Wọ́n rọ́wọ́ tó lásìkò ìgbà tí wọ́n ṣe àbẹ̀wò sí gbogbo àwọn igbó ọ̀hún náà. Ẹ mọ̀ kí wọ́n máa lọ káàkiri pé kí àdúgbò wà lálàáfíà. Bí wọ́n ṣe kófìrí Musa yìí rèé o. Ní kí lòun ṣe, iṣẹ́ tó yàn láàyò ni wípé kó lọ máa bá àwọn Fúlàní, kó lọ máa bá wọn ra oúnjẹ láàrin ìlú, kó sì wá máa gbé fún wọn nínú igbó agbódegbà. Òun náà ló jẹ́ fún àwọn ikọ̀ Fúlàní ibẹ̀ nínú igbó. Elédùmarè ó ṣàánú, lọ́pẹ́lọpẹ́ Elédùmarè ó fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì, ó fún wọn rí o, tí ọwọ́ fi bà á tọwọ́ pálábá rẹ̀ tó fi ṣẹ́gi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí gìrì. Ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó yìí, ó jẹ́ ohun tó kọ́ni lẹ́kọ̀ọ́, ó sì bani lẹ́rù ní tòótọ́ o. Ẹ jẹ́ káwa náà ká dìde, ká sọ wípé ó tó gẹ́ẹ́, nítorí pé alùbàtà kan kì í dárin, má foko mi dáná. Ọjọ́ kan báyìí, òun náà ní mọ̀ o. Ọjọ́ kan náà láàkọ́, ọjọ́ kan là sọ wípé a ò fẹ́ mọ́. Ẹ dìde o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tó bá ti sùn, ẹni kó dìde. Káwa náà kọ́ wípé ìpakúpa tí àwọn Fúlàní tí wọ́n pa àwọn ọmọ Yorùbá kò tó gẹ́. Ẹ má gbàgbé, ẹ dákun, ẹ subscribe sórí ìkànnì yìí, ẹ sì bá wa share rẹ̀. Ìkànnì Olómi Ọgbọ́n TV.